Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ẹnu tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò lè fúnyàn, ọlọ́gbọ́n nìkan ni mo pè. Ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ẹ ká jọ wo fídíò ìyá yìí. Ẹ fọkàn balẹ̀, ọ̀nẹ́rẹ́bù tó ń wá yẹn náà àwọn náà ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣé ti gbọ́ ọ̀nẹ́rẹ́bù tó wá yìí àwọn náà ṣe kí ní bíbá ẹ̀ wọ́n á ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣé ti gbọ́ wọ́n á ṣe. Àtìyàwó ọmọ mi ti ṣe ti sọ́ra ẹ̀mí wọ́n tàbí ìjọba ẹ̀dàpọ̀ ìsàkùn mi mo ti wà ní ọwọ́ ayé wọ́n gbégbèsè lórí ẹjọ́ bá máa gbégbèsè lórí ẹ̀ṣẹ́ gbọ́. Ṣé rí fídíò tájọ wò yẹn, àwọn ẹbí tí wọ́n kó àwọn èèyàn wọn tó kó àwọn ọmọ wọn tó pé ẹ̀ ń tọ́ mú ọkọ ẹ̀ ń tọ́ mú ìyàwó ẹ̀, àwọn ilẹ̀ ń wò lókè yẹn. Ilẹ̀ Yorùbá ń sunkún, ilẹ̀ Yorùbá ń sunkún. Ọlọ́gbọ́n olóye o, ẹ má jẹ́ ká wo ẹ̀sìn o, ẹ má jẹ́ ká wo ẹlẹ́yàmẹ̀yà o, ẹ má jẹ́ ká wo àwọn ìjọba yìí o. Politics tẹ̀ ń wo yẹn dirty game ni, ẹ má jẹ́ ká ṣẹ̀mí ara wa lófò. Ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ ṣẹ́rí, mò ń bọ̀ mi ò tí ì dé.